Iye wa ní wíwò ẹni tá a kàn mọ́gí. Iye wa nísinsìnyí fún ọ. Ǹjẹ́ wo ẹlẹ́ṣẹ̀ kò lè rí ìgbàlà? Wo ẹni tá a kàn mọ́gí fún ọ. Wò ó kí o rí yè. Wò ó kí o rí yè. Ẹni bá wo Jésù, ẹni náà yóò rí yè. Wò ó kí o rí yè. Kí ni ó ń ṣe wá bí ẹlẹ́rù ẹ̀ṣẹ̀? Bá kò bá gbẹ̀bí rẹ̀ rù Jésù. Ẹ̀jẹ̀ wẹ̀nùmọ́ ha ti ṣe àrẹ̀sàn. Bí ikú rẹ̀ kò bá san gbèsè rẹ̀. Wò ó kí o rí yè. Wò ó kí o rí yè. Ẹni bá wo Jésù, ẹni náà yóò rí yè. Wò ó kí o rí yè. Kì í ṣẹ́kún pé wá dá tí àdúrà rẹ̀. Ẹ̀jẹ̀ náà ló ṣe tútù fọ́kàn. Gbé ẹrù ẹ̀ṣẹ̀ rẹ lọ sí ọ̀dọ̀ ẹni tó ti tẹ̀jẹ̀ náà sílẹ̀. Wò ó kí o rí yè. Wò ó kí o rí yè. Ẹni bá wo Jésù, ẹni náà yóò rí yè. Wò ó kí o rí yè. Má sì iyèméjì sóhun t'Ọlọ́run wí. Kò sóhun tó kù láti ṣe mọ́. Àti pé òun yóò wá níkẹyìn ayé, yóò sì ṣàṣeparí iṣẹ́ rẹ̀. Wò ó kí o rí yè. Wò ó kí o rí yè. Ẹni bá wo Jésù, ẹni náà yóò rí yè. Wò ó kí o rí yè. Ǹjẹ́ wà á fàyọ̀ gbà ìyè àìnípẹ̀kun ní ọwọ́ Jésù tí fi fúnni? Sì mọ̀ dájú pé ìwọ kò lè kú láéláé gbà tí Jésù òdodo rẹ̀ wá. Wò ó kí o rí yè. Wò ó kí o rí yè. Ẹni bá wo Jésù, ẹni náà yóò rí yè. Wò ó kí o rí yè. Àmín. Ọlọ́run wa gbéga nítorí pé ẹ̀yin ni Ọlọ́run. Ògo àti ìyìn ni fún orúkọ yín Ọlọ́run wa. A gbéga fún oore ọ̀fẹ́ àti àánú tá a rí gbà lẹ́ẹ̀kan sí láti tún wá síwájú yín. Ògo ni fún orúkọ yín Ọlọ́run. Jésù ọmọ Ọlọ́run, jẹ́ bí a tún ti wá ní àkókò yìí láti gbọ́ ọ̀rọ̀ yín. Àdúrà àti ẹ̀bẹ̀ mi ni wípé ẹ ó ṣí wa ní ojú ẹ̀mí láti ní ìwòye àwọn ohun tí ẹ ní fún wa. Ẹ ràn wá lọ́wọ́ Ọlọ́run kí ọ̀rọ̀ yín kí ó nípa nínú ayé wa. Ẹ gba gbogbo ògo nípasẹ̀ ọ̀rọ̀ yìí Ọlọ́run o. Kí ògo ìyìn àti ọlá àti agbára kí ó jẹ́ fún ẹ̀yin Ọlọ́run. Ní orúkọ Jésù Olúwa ní a gbàdúrà. Àmín. Mo kí wa káàbọ̀ lẹ́ẹ̀kan sí. Ẹ̀kọ́ wa ti àkókò yìí náà ni ohun tí a ti ń bá bọ̀ tẹ́lẹ̀. Gbígbé àbí rínrìn nínú ọgbọ́n. Rínrìn nínú ọgbọ́n. Tí a bá jẹ́ alábàápín nínú ẹ̀kọ́ tó kọjá, a túmọ̀ ohun tí ọgbọ́n ń ṣe fún wa. Tí ọgbọ́n jẹ́, a sì túmọ̀, a sì jẹ́ kí a ní òye kí ni pàtàkì ọgbọ́n yìí. A rí nínú ayé Jésù Kristi, a rí nínú yíyan àwọn ọmọ ẹ̀yìn, a rí nínú ìṣe àwọn ọmọ ẹ̀yìn. Mo sì sọ fún wa
tó dájú wípé bí a bá bá Sátánì gbé, agbára Ọlọ́run la nílò. Bí a bá rìn pẹ̀lú ènìyàn, ọgbọ́n la nílò. Mo sì sọ wípé ìpele méjì ni a ti nílò ọgbọ́n yìí. Ọgbọ́n láti gbé pẹ̀lú àwọn aláìgbàgbọ́, ọgbọ́n láti gbé pẹ̀lú àwọn tí ó gbàgbọ́. Mo jẹ́ kó yé wa wípé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni a máa ń ṣe kí a máa kan wò ká kan fojú ré dá, ká kan fojú di wípé tí èèyàn bá ti gbàgbọ́, tí a bá ti jọ rìnrìn àjò kan náà, ọ̀kan kan náà la ní, nítorí pé ìlépa wa ìkan náà ni. Bẹ́ẹ̀ ni ní tòótọ́, ṣùgbọ́n ó ní bí a ṣe gbọ́dọ̀ fi ọgbọ́n bá gbogbo èèyàn rìn. Nígbà tí a bá dé ìpele yẹn, a ó máa jẹ́ kí a mọ̀. Nínú ìwé Kólósè orí 4 ẹsẹ̀ 5, ó ní ẹ jẹ́ ọlọ́gbọ́n níbi ẹ ti ń ṣe pẹ̀lú àwọn tí ń bẹ lóde. Ẹ jẹ́ ọlọ́gbọ́n pẹ̀lú àwọn aláìgbàgbọ́. So, ní èní, a fẹ́ wò ó lè gbà wá lénìí, ó lè gbà wá ní ìpele ẹ̀kọ́ 2 àbí 3 sí. A fẹ́ wo gbígbé rírìn nínú ọgbọ́n pẹ̀lú àwọn aláìgbàgbọ́. Rírìn nínú ọgbọ́n pẹ̀lú àwọn aláìgbàgbọ́. Ó sì ṣe pàtàkì fún wa láti mọ̀ nítorí pé ìwé Kólósè ó jẹ́ kí ó yé wa orí 4 ẹsẹ̀ 5 yẹn wípé a gbọ́dọ̀ máa fi ọgbọ́n gbé pẹ̀lú wọn. Ó ní ẹ jẹ́ ọlọ́gbọ́n níbi ẹ ti ṣe ń ṣe nínú ìṣe wa, nínú ìbáṣepọ̀ wa. A gbọ́dọ̀ jẹ́ ọlọ́gbọ́n láti rìn pẹ̀lú àwọn aláìgbàgbọ́ ènìyàn. Ará, tí a bá ní gbàgbé, aláìgbàgbọ́ wọ́n ní ètò, wọ́n ní ìgbékalẹ̀ wọn, wọ́n ní bó ṣe ń rìn, wọ́n ní bí wọ́n ṣe fẹ́ fi nǹkan wọn ṣe. Tí a bá sì ní sọ àsọjù, wọ́n ní ohun tó ń darí ọkàn wọn, wọ́n ní ìmísí tiwọn, wọ́n níbi tí wọ́n ti ń gbàgbára, wọ́n níbi tí wọ́n ti ń béèrè ọ̀rọ̀, wọ́n níbi tí wọ́n ti ń béèrè darí, wọ́n níbi tí wọ́n ti ń béèrè ìtọ́sọ́nà. Nítorí ẹ̀ tí a bá gbé pẹ̀lú aláìgbàgbọ́, a ó nílò ọgbọ́n Ọlọ́run, òye láti rìn pẹ̀lú wọn. Màá sì fún wa ní ọ̀kẹ́ àìmọye àwọn ọ̀nà tí a gbọ́dọ̀ rìn pẹ̀lú wọn nínú ọgbọ́n. Ẹ sì mọ̀ wípé kò sí nǹkan tí a lè ṣe gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run tí a ń gbénú ayé táà ní nǹkan kan àbí ìmíì bá àwọn aláìgbàgbọ́ ṣe. Ó lè jẹ́ àwọn aláìgbàgbọ́ ní òbí wa, ó lè jẹ́ àwọn aláìgbàgbọ́ ní àjọjẹ́ ọmọ akẹ́kọ̀ọ́, ó lè jẹ́ àwọn ní ọ̀gá wa lẹ́nu iṣẹ́, àwọn là ń pàdé lọ́jà, àwọn la jọ ń ṣòwò pọ̀, àwọn la jọ ń da ọjà pọ̀, àwọn ni wọ́n rìn pẹ̀lú wa, àwọn lolólùfẹ́ wa, àwọn ni alátìlẹ́yìn wa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nígbà míì gan látẹ̀ máa sọ wípé bó tilẹ̀ ṣe jẹ́ aláìgbàgbọ́ tó jẹ́ abọ̀rìṣà, tó jẹ́ igbá, tó jẹ́ mùsùlùmí, tó jẹ́ kiní kan tó, ìfẹ́ tí mo ní sí ohun ìjìnlẹ̀ tí mo máa ń fẹ́ kì í fi ohunkóhun pamọ́ fún mi, kì í fi igbá kan bọ̀ kan nínú. Ṣùgbọ́n lábẹ́ bó ti wù kó rí, ohun tí Pọ́ọ̀lù sọ ni wípé bí ẹ bá rìn pẹ̀lú àwọn tó wà lóde, ẹ gbọ́dọ̀ jẹ́ ọlọ́gbọ́n nítorí pé àwọn ọmọ ìran yìí wọ́n gbọ́n ní ìran tiwọn. Ẹ má gbàgbé pé bí àwa ti ní à ń gba ìmísí lọ́wọ́ Ọlọ́run, tá ń gba ìtọ́ni lọ́wọ́ Ọlọ́run, ni àwọn náà ń gba ìtọ́ni wọn níbì kan, níbi ọ̀dọ̀ ẹni tí wọ́n fi ṣe olúwa wọn. Kò sì sí ẹnìkan tí ń rìn nínú ayé tí kì í ṣe ọgbọ́n kan àbí ìmísí kan ló ń darí ẹ̀. Kò sí èèyàn tí ń darí ara ẹ̀. Gbogbo èèyàn ló wà lábẹ́ ìdarí ẹnìkan àbí mìí. Mo fẹ́ ka ìtàn kan fún wa nínú ìwé àwọn ọba kìíní orí 21. Ìwé àwọn ọba kìíní orí 21 láti kà láti ẹsẹ̀ kìíní. Mo fẹ́ ká farabalẹ̀ láti gbọ́ ìtàn yìí ká sì wo kí ni Ọlọ́run fẹ́ mú jáde fún wa láti inú ìtàn yìí. Ṣé a ti wà níbẹ̀? Ìwé àwọn ọba kìíní orí 21 láti ẹsẹ̀ àkọ́kọ́. Ó sì ṣe lẹ́yìn nǹkan wọ̀nyí
Nábótì ará Jesreeli ní ọgbà àjàrà tí ó wà ní Jesreeli tí ó súnmọ́ ààfin Ahabu ọba Samaria gírígírí. Ahabu sì bá Nábótì sọ wípé, fún mi ní ọgbà àjàrà rẹ, kí èmi kó fi ṣe ọgbà ewébẹ̀, nítorí tí ó ti súnmọ́ ilé mi. Èmi ó sì fún ọ lé ọgbà àjàrà tí ó sàn jù lọ dípò rẹ̀. Bí ó bá sì dára lé ojú rẹ, èmi ó fi iye owó rẹ̀ fún ọ. Nábótì sì wí fún Ahabu pé, Olúwa má jẹ́ kí èmi fi ogún àwọn bàbá mi fún ọ. Ahabu sì wá ilé rẹ̀, ó wúbọ̀, inú rẹ̀ sì bàjẹ́ nítorí ọ̀rọ̀ tí Nábótì ará Jesreeli sọ fún un, nítorí òun ti wí pé, èmi kò fún ọ ní ogún àwọn bàbá mi. Òun sì dùbúlẹ̀ lórí àkéte rẹ̀, ó sì yí ojú rẹ̀ padà, kò sì fẹ́ jẹun. Jesebeli aya rẹ̀ sì tọ̀ ọ́ wá, ó sì wí fún un pé, èéṣe tí inú rẹ̀ fi bàjẹ́ tí ìwọ kò fi jẹun? Ó sì wí fún un pé, nítorí mo bá Nábótì ará Jesreeli sọ, mo sì wí fún un pé, fún mi ní ọgbà àjàrà rẹ fún owó, tàbí tí ó bá wù ọ́, èmi ó fún ọ ní ọgbà àjàrà mìíràn ní ipò rẹ̀. Ó sì dáhùn wípé, èmi kì yóò fún ọ ní ọgbà àjàrà mi. Jesebeli aya rẹ̀ sì wí fún un pé, ìwọ kò ha jọba lórí Israẹli nísinsìnyí? Dìde, jẹun, kí o sì jẹ́ kí inú rẹ kí ó dùn. Èmi ó fún ọ ní ọgbà àjàrà Nábótì ará Jesreeli. Èmi ó fún ọ ní ọgbà àjàrà Nábótì ará Jesreeli. Bẹ́ẹ̀ ni ó kọ̀wé lé orúkọ Ahabu, ó sì fi èdìdì rẹ̀ dì. Ó sì fi ìwé náà ṣọwọ́ sọ́dọ̀ àwọn àgbààgbà àti àwọn ọlọ́lá tí ń bẹ ní ìlú rẹ̀. Ó sì bá Nábótì gbé. Ó sì ń bá Nábótì gbé. Ó sì kọ sínú ìwé náà pé, ẹ kéde àwẹ̀, kí ẹ sì fi Nábótì sí ipò ọlá láàrin àwọn ènìyàn. Kí ẹ fi ènìyàn méjì, ẹni búburú síwájú rẹ̀ láti jẹ́rìí pa á wípé, ìwọ bú Ọlọ́run àti ọba. Ẹ mú jáde, kí ẹ sì sọ ọ́ lé òkúta, kí ó lè kú. Àwọn ọkùnrin ìlú rẹ̀ àti àwọn àgbààgbà àti àwọn ọlọ́lá tí ń ṣe ará ìlú rẹ̀ ṣe bí Jesebeli ti ránṣẹ́ sí wọn, gẹ́gẹ́ bí a ti kọ sínú ìwé tí ó fi ránṣẹ́ sí wọn. Wọ́n sì kéde àwẹ̀, wọ́n sì fi Nábótì sí ipò ọlá láàrin àwọn ènìyàn. Ọkùnrin méjì sì dé, àwọn ẹni búburú, wọ́n sì jókòó níwájú rẹ̀. Àwọn ọkùnrin búburú sì jẹ́rìí pa á, àní sí Nábótì. Nígbà tí àwọn ènìyàn náà wí pé, níwájú àwọn ènìyàn yìí pé, Nábótì bú Ọlọ́run àti ọba. Nígbà náà ni wọ́n mú un jáde kúrò ní ìlú, wọ́n sì sọ ọ́ lé òkúta, ó sì kú. Nígbà náà ni wọ́n ránṣẹ́ sí Jesebeli pé, a sọ Nábótì lé òkúta, ó sì kú. Mo fẹ́ dúró níbẹ̀ ní ẹsẹ̀ ìkẹrìnlá yẹn. Ẹ jẹ́ kí n dúró níbẹ̀. Ìyókù ìtàn náà ni Ọlọ́run padà wá gbèjà. Ṣùgbọ́n ẹ wo ìtàn yìí, ẹ wo ìtàn ìgbé ayé Nábótì, ẹ wo ohun tí ó ṣẹlẹ̀. Ahabu ti tọ̀ wá, fún mi lógo sún jẹ́ ń fi ṣe ewébẹ̀. Bó tẹ̀ jẹ́ ìyẹn ò ń ṣe àfojúsùn wa, ṣùgbọ́n ẹ jẹ́ ká wo nǹkan tó súnmọ́. Fún mi ò ní rárá o. Àwọn ọmọ Ọlọ́run a kì í togún ìbí wa. Rárá, bá a bá tà á, a ò ní yàtọ̀ fún Ísọ̀ tó ta tiẹ̀ lọ́jọ́ kìíní àná tó ń fẹ́ kún wa kiri. Rárá o. Jesebeli ni. Ẹ wo, ẹ filẹ̀ fún mi, mo tó mú. Ó ní, mo ti mọ ohun tí irú wọn ń fẹ́. Irú wọn lóòótọ́ wọn kì í togún ìbí wọn, ṣùgbọ́n wọ́n máa ń nífẹ̀ẹ́ sí ogún ìbí ẹlòmíì. Àwọn náà máa ń sọ wípé àwọn lájèrè àwọn kèfèrí. Irú wọn máa ń fẹ́ pò ọlá. Ẹja àfọlá dán wò, ẹja àfipò dán wò. Wọ́n ní ẹ kéde àwẹ̀. Wọ́n ní ọ̀yá, ẹ gbé sípò ọlá. Ẹ jọ̀ọ́, ipò ọlá tí wọ́n gbé Nábótì sí, ṣé bó ṣe dá Ahabu lóhùn lọ́jọ́ kìíní àná pé ogún bàbá tòun òun kì í fi fún èèyàn, ṣé kò yẹ kí Nábótì ronú wípé ìrandíran bàbá tòun wọn kò gbé sípò ọlá báyìí rí? Bí àtẹ̀ fi sípò ọlá, ṣé kò tọ́ kí Nábótì kó béèrè tọ́ni? Gẹ́gẹ́ bí ìpinnu tó ti ní pé a kì í togún bàbá ẹni, ó yẹ kó mọ̀ wípé tá a bá fi ọlá òjijì dán an wò, ó yẹ kó rò nínú ọkàn ara rẹ̀ pé ṣé ọlá yìí àti ipò yìí ṣé kì í ṣe ẹ̀dẹ̀ fún òun? Ṣé ẹ mọ̀ pé ó rò? Èmi sì wòye pé ìdí tí ò fi rò ó ni wípé àwọn èèyàn ẹ mọ rírì mi.
wọ́n mọ̀ pé èmi ló tọ́ sí láàrin gbogbo èrò. Ṣé ẹ rántí pé Támánì náà sọ nìyẹn nígbà tí Ẹ́sítérì wípé ọba pé wo Hámánì ni ó pé kó wá jẹun. Ó ní ọba ọ̀rẹ́ lòmíì tó dáa tó nípò tó jẹ́ èèyàn ńlá yìí tó lè pè bí òun. Nábótì gbígbé rẹ̀ gẹ̀ẹ́sìn áyán láìmọ̀ wípé ipò tá a fi sí ipò ẹ̀dẹ ni, ipò tí wọ́n fi sí láti fi ba ayé ẹ̀ jẹ́ pátápátá ni. Kò mọ̀ lóòótọ́ Ọlọ́run dìde láti wá gbèjà ẹ̀, ṣùgbọ́n ó kúkú tí kìí ṣe tiẹ̀, ó kúkú àìgbọ́n. Ó pinnu pé òun ò ní togún bí òun ò ní tàgbàlá tòun, ṣùgbọ́n ó sọ ẹ̀mí ẹ̀ nù nítorí pé kò gbọ́n. Ó jẹ́ kí ipò ọlá, ó dá mi lójú pé tí wọ́n bá ní owó bàtà ogan ni wọ́n gbé fún yóò gbà. Ó wà nínú àwọn tí ó máa sọ wípé àwa la jèrè àwọn kèfèrí, àwa la ṣe ìjọba ayé yìí. Ó ti gbàgbé wípé nígbà tí a fẹ́ gbé Jésù Kristi láti jọba, Jésù kọ̀. Jésù lè sọ wípé tàbá tẹ̀ fi mí jọba yóò ránṣẹ́ ìránṣẹ́ lọ́wọ́, yóò jẹ́ kí n pàṣẹ tó wù mí. Ṣùgbọ́n Jésù mọ̀ wípé ipò ọba, ipò àṣẹ ayé yìí kì í ṣe tòun, ìjọba tòun kì í ṣe tayé yìí. Ó kọ̀ láti gba ìjọba ẹ̀ lọ́wọ́ wọn. Nábótì sọ ẹ̀mí ẹ̀ nù nítorí kò gbé nínú ọgbọ́n, kò ronú wípé òun tóun kọ̀ pé òun ò ní sọ̀gbàlà ẹnu yìí. Òun gbọ́dọ̀ kọ̀ láti sọ ẹ̀mí òun nù lọ́dọ̀ àwọn aláìgbàgbọ́. Ó gbọ́dọ̀ mọ̀ wípé òun ò gbọ́dọ̀ fi ẹ̀mí ní ó gbé ìgbàlà tòun dúró. Ẹ̀mí ayé ni ó ràn án lọ́wọ́ láti júwe ìgbàlà fún àwọn ẹlòmíì. Kò gbọ́n, ó ti wò wípé ipò yìí, ìka tó bá tọ́ sí mú la fi romú. Wọ́n mọ̀ wípé àwa náà ló tọ́ sí, ni wọ́n ṣe pè wá ká wá dóbẹ̀. Wọ́n pè láàrin èrò, wọ́n fi sókè. Ó yẹ kó rántí pé ìran bàbá ẹ̀ kan ò débẹ̀ wò. Ó yẹ kó mọ̀ wípé ṣé kò ní nǹkan kan ṣe pẹ̀lú ohun tó ṣẹlẹ̀ níjẹta àgbèjẹrin. Ẹ jẹ́ ń béèrè lọ́wọ́ ìtọ́ni lọ́wọ́ tán bá tẹ̀ pé láàrin èrò yóò juwọ́ pé ẹjọ́ ẹ má bínú sà, ẹ jẹ́ kí n bi Ọlọ́run. Ó kọ̀ kò bi Ọlọ́run. Ẹ rántí wípé irú ẹ̀dẹ́ yìí Ọlọ́run fún nínú ìṣe àwọn àpọ́sítélì ìkẹwàá, ó ti bọ́ Ọlọ́run gan ló fi oúnjẹ ló fi dán Pétérù pé dìde kó jẹun. Pétérù ní láì òun ní jẹ́. Àwọn pinnu wípé àwọn ò ní fi ohunkóhun bá àgbàgbọ́ yìí jẹ́. Ó kọ̀. Ará, ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ti fi ipò tí wọ́n bá lùlù wípé ẹ̀yin ló tọ́ sí, ni wọ́n ti fi ba ayé wọn jẹ́. Wọ́n fi wọ́n sípò ẹ̀dẹ nítorí pé wọ́n mọ̀ wípé lóòótọ́ wọn fẹ́ sọ̀gbàlà wọn nù, ṣùgbọ́n àwọn á lọ́gbọ́n táwọn fi bà wọ́n lórúkọ jẹ́. Ìgbàlà rẹ̀ dún tòótọ́, ṣùgbọ́n kò sẹ́ni tó fẹ́ gbẹ̀rí ẹ̀. Ìdí ni wípé wọ́n ti fi ẹ̀dẹ, wọ́n ti fi bọ orúkọ wa jẹ́. Ìgbàlà wa wà nínú ọkàn wa, ṣùgbọ́n a lè ní ẹ̀rí níwájú àwọn èèyàn mọ́. Ìdí ni pé wọ́n ti gbé wa sí ipò tí ó jẹ́ wípé wọ́n ti lo àìmọye nǹkan láti fi bà wá lórúkọ jẹ́. Ṣé mo fẹ́ sọ iye àwọn èèyàn tó ti lówó, àwọn èèyàn tí mo mọ̀, tí wọ́n bàbá ẹ̀yin ló kàn, ẹ̀yin ló yẹ kẹ́ wà nípò yìí, táwọn náà ò ní béèrè lọ́wọ́ Ọlọ́run, tí wọ́n sì fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ àwọn ènìyàn ayé tí wọ́n gbọ́n níran wọn, tí wọ́n fi ipò yẹn tán fi gba gbogbo ọwọ́ wọn. Ẹlòmíì ta lé, ó ta mọ́tò, ó ta gbogbo ọjà ẹ̀ nítorí pé wọ́n wò pé ẹ wo bàbá o, Olúwa dá bàbá sí fún wa pé tẹ́ ẹ̀ bá ṣe kò sẹ́ni tó lè ṣe. Ẹ̀dẹ́ sì ni. Ẹ̀dẹ́ ni wọ́n fi ṣe fún un. Ọ̀pọ̀lọpọ̀ wa tá a wà nípò, a jẹ́ olùkọ́ni, a jẹ́ òṣìṣẹ́ níbì kan ni, a jẹ́ ìránṣẹ́ Ọlọ́run gan ni. Ẹ máa ṣọ́ra láti yára gba ipò. Ẹ̀yin tán máa sọ fún pé wo ẹ̀yin ló kàn, ẹ̀yin náà la fẹ́ lò. A mọ̀ yín lónígbàgbọ́ ni, a rí yín gbé bí èèyàn gidi ni. Ṣó sì ronú jinlẹ̀ wípé kì í ṣe ọgbọ́n láti bà wá lórúkọ jẹ́. Ọlọ́run ló rọ́kàn wa o, ìṣe wa làwọn èèyàn ń rí o. Ọlọ́run ló mọ̀ ọkàn ẹ̀ pé ọkàn ẹ̀ mọ́. Ṣùgbọ́n kí Ọlọ́run tó jà fún ọ, àwọn èèyàn búburú ó ti dìde, wọ́n ó ti jẹ́rìí pé ẹ̀ṣọ́ ló kò pa.
wọ́n á ti jẹ́rìí pé ẹ sọ ló kópa, wọ́n á sọ pa débi pé kò ní sẹ́ni tí ó dúró wípé títí káwọn tó rò pé ọmọ Ọlọ́run pé yóò dúró pé irọ́ tó bá tẹ̀ ṣẹlẹ̀ wọ́n á dúró tì mí. Rárá, wọn ò ní dúró. Ẹ ní rí ẹnìkan kó sọ wípé rárá ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀. Nítorí pé èèyàn kà ló ń gbé inú ayé. Inú ìkà èèyàn là ń gbé, wọ́n sì ní èrò tiwọn. Rò ó kó tó ṣe o, rò ó kó tó gbà o. Mo rí ọ̀pọ̀ àwọn ènìyàn tí àwọn tá máa ní iṣẹ́ ìlú wo ló ń ṣe, èló ló ń gbà. Fi iṣẹ́ yẹn sílẹ̀ ó yá máa bọ̀. Nígbà tí ó dé bẹ́ẹ̀ tí ò bá nǹkan kan, ó fi iṣẹ́ òòjọ́ sílẹ̀. Ó lọ ń jókòó lérí tí ò dó lérí nǹkan kan. Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ti bá tí wọ́n jẹ́. Ẹlòmíràn ṣe kíní ilé ló ó yá talẹ̀ yẹn máa bọ̀ wá bá wa, àwa nílùú ọba, àwa ní ó dé bẹ́ẹ̀ ní ó dẹrú. Rò ó kó tó ṣe o. Kí àwọn èèyàn kan tó gbé ẹgẹ sín, kán máa sọ wípé máa jó lọ mò ń wẹ̀yìn rẹ ọmọ lágbájá. Nítorí pé tí wọ́n bá bà wá lórúkọ jẹ́, kí a tó tún orúkọ yẹn ṣe kó tó ní ìtumọ̀, yóò dọ̀run o. Yóò di ọ̀run o. Ọlọ́run ni ó máa rí pé ọkàn rẹ mọ́. Àwọn ènìyàn yóò máa sọ wípé èèyàn búburú ni. Bí ò bá rí bẹ́ẹ̀, gbogbo ẹ̀yin tán ń fipò dánwò, tẹ́ ń wò wípé tí wọ́n bá ń lùlù wípé ẹ̀yin ló tọ́ sí, kò sí ẹlòmíì tó lè ṣe. A ní ìgbàgbọ́ nínú yín la ṣe pè yín. Béèrè lọ́wọ́ Ọlọ́run o. Gba ìtọ́ni lọ́wọ́ Ọlọ́run. Gba ìtọ́ni lọ́wọ́ Ọlọ́run o. Èmi ti rí àwọn èèyàn tí àwọn ọlọ́gbọ́n ayé tí wọ́n ti sọ wọ́n di ẹdun arinlẹ̀. Wọ́n sọ wọ́n di ẹdun arinlẹ̀ nítorí pé wọ́n fi ipò, wọ́n fi ń tọ́ wọn lẹ́nu wò pé wò ẹ̀yin lẹ lè ṣe, kò sẹ́lòmíì mọ́. Rárá, mọ̀ wò pé ipò kan tọ́ sí ẹ ló ń lọ bẹ̀ o. Béèrè ìtọ́ni lọ́wọ́ Ọlọ́run. Tá bá gbé pẹ̀lú àwọn èèyàn ayé yìí, a nílò láti gbọ́n. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan nínú ìwé Yorùbá nígbà tá a kéré, a ó mẹ́rin ìjọba ẹ̀wẹ̀kú ẹ̀wẹ̀lẹ́, a ó mẹ́rin ìjọba. Erin tó ń ṣe bí ọba lórí àwọn tó kù ni wọ́n ń tàn, ni wọ́n lọ lùlù rán gbajó fún, láìmọ̀ wípé ẹni tí wọ́n fi tẹ́lẹ̀ pé ẹni ògo, wọ́n ti gbẹ́ kòtò sábẹ́. Wọ́n ti gbẹ́ kòtò tí ó sì. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tán tí wá sí, wọ́n ti gbẹ́ kòtò sábẹ́ wọn o. Kán tó pè é sí ipò òṣèlú, kán tó pè é sí ipò láti wá di olórí, kán tó pè é láti wá di ọ̀gá. Béèrè ìtọ́ni lọ́wọ́ Ọlọ́run. Nítorí ẹ̀ ló jẹ́ pé ohun gbogbo tí aláìgbàgbọ́ bá ń pè wá láti ṣe, ipò tán bá ń pè wá láti dé, ibikíbi tán bá ń pè wá láti dá sí, ẹ béèrè ìtọ́ni lọ́wọ́ Ọlọ́run. Wọ́n kàn wò wípé tí wọ́n bá mọ̀, wọ́n ní fi kàn mí. Wọ́n fi kan Jésù ó kọ̀ o. Wọ́n ní wá jọba wa, ìwọ ló lè gbà wá lọ́wọ́ ìjọba Róòmù. Wọ́n ní láì àfiràn mi. Mọ̀ tá a fi rán ọ o. Tí pé o wà níbì kan kò sọ wípé dandan ó dolórí o. Ohun tí Ọlọ́run sọ wípé o gbọ́dọ̀ ṣe ńbẹ̀ ni kó o nípa nínú ayé èèyàn. Kò dìgbà tó bá wà nípò ọ̀gá kó o tó nípa o. Bó jẹ́ ẹrú, o lè nípa o. Bó wà nípò ọmọ ọ̀dọ̀, o lè nípa o. Ọmọ ọ̀dọ̀ ló tọ́ka ọ̀gá rẹ̀, ló tọ́ka rẹ̀ sọ́dọ̀ wòlíì Èlíṣà o. Ẹ jẹ́ ká ṣọ́ra, ká mọ bí a ṣe ń gba ipò nítorí pé àwọn ọmọ ìran yìí wọ́n gbọ́n ní ìran tiwọn o. Kán tó pè é wá ṣe nǹkan kan pé no, a mọ̀ ó dá wa lójú pé ẹ̀yin ọmọ Ọlọ́run ni yín, ẹ̀yin máa sòótọ́. Ẹ̀dẹ́ lọ́pọ̀lọpọ̀ o, pàápàá jùlọ tó bá ń tọ̀dọ̀ àwọn aláìgbàgbọ́ wá. Tínú ti wá ń dùn wípé ó wà nínú àwọn àdúrà tí mo ti ń gbà tipẹ́ pé àwọn èèyàn mo gbọ́dọ̀ rójú rere lọ́dọ̀ àwọn ènìyàn. Mi ò ní rójú rere o lọ́dọ̀ àwọn aláìgbàgbọ́ yìí. Ṣọ́ra o. Kó tó tẹ́wọ́ gba ohunkóhun lọ́wọ́ wọn, kó tó tọ́wọ́ gbẹ ẹ̀bùn lọ́wọ́ wọn, ẹ̀bùn tán fi ṣẹ̀dẹ́. Ṣọ́ra. Bíbélì ní ẹ ṣọ́ra kẹ́ sì máa gbàdúrà. Ẹ ṣọ́ra o. Arákùnrin tó ń gbọ́ mi, kó tó tẹ́wọ́ gba ipò yẹn, ṣọ́ra o. Kó tó fi iṣẹ́ yẹn lẹ̀, ṣọ́ra o. Kó tó sọ fún wọn wípé mò ń bọ̀, ẹ lọ múra lẹ̀, ṣọ́ra o.
ká tó ní ọ̀la tata wo gbogbo ọwọ́ tiẹ̀ kó lọ tà máa lọ sí nǹkan lẹ̀ láláì àwọn ò ní gbà á ti sọ fún wọn ẹ̀yin ló kàn kò sẹ́ni tó tó ẹ wo ẹ gbéṣẹ́ yẹn jù lẹ̀ ẹ máa múra lẹ̀ wo ẹ wo ẹ̀wù ẹ wo agbádá ẹ wọnú mọ́tò àwọn ọmọ yín débẹ̀ ṣọ́ra kò sì gbàdúrà ará gbàdúrà o tá a bá ń gbé láàrin alágbàgbọ́ ẹ má jẹ́ kí ìrìn àjò wa kó parí bíi ti Nábótì wọ́n gbé sípò ọlá kò béèrè pé ipò ọlá ẹ̀ ṣé bàbá tó ń débẹ̀ rí àbó kan wò wípé wọ́n mọ rírì tó ni lọ́sàn-án kan òru kan náà ni wọ́n ti fi gbé sókè láì mọ̀ wípé ẹ̀dẹ́ ni àwọn èèyàn burúkú jókòó tán ń wò ó wọ́n ní tán fẹ́ fi ṣe o ìwọ ló lè bá wa kojú wọn ìwọ náà la mọ̀ pé o tó bẹ́ẹ̀ ìwọ ló mọ̀rọ̀ sọ ìwọ ló mọ̀jà jà ìwọ ló lọ́rọ̀ Ọlọ́run ṣọ́ra nítorí bó o bá sí ń bẹ̀ wọ́n ṣàyè wọn o ajìjàgbara ìwọ ló lè gbàgbá ìwọ ló lè gbàwó ṣọ́ra o Ọlọ́run ní rọ́kàn o ẹ̀rí ntọ́ bá ṣe ntán bá polongo láyé ó mọ̀ o